الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد هذه مدينة رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه محمد صلى الله عليه وسلم نلو مدينة بني يوي وناني أتواري لنقوي olungbo dudu ni lato kidile iti re dudu oju re dudu ese re dudu iru re dudu gbogbo e lato kidile wallahi dudu ni oka jo uru tun wa la tun wa wa yi nkan bi ago meji la koja bi oku bi seju marun ti abi omo abi abi asa lan lo bi ago meji la bo ohun la wa yi oka jo uru ni ẹbí ẹbí tí wá jókòó ń bí ìta wa ti ṣe mìṣíwárù kan dé ń bẹ̀ láti wá rí olóńgbò dúdú mo wá ń bọ́ olóńgbò yìí káàánú pé ó mọ̀ sí o ká ní nàìjíríà láti rí olóńgbò dúdú báyìí lọ́gbọ̀n jọ òru báyìí ẹ kí lọmọ yorùbá wù yìí kí làkídà yorùbá lórí ẹ ẹrí olóńgbò yìí ṣáyé tí ẹ ní o ṣáyé tí ẹ ní o ajú búrẹ́dì fún kò jẹ búrẹ́dì ọ̀hún nígbà tí èso oúnjẹ rẹ̀ abẹ́ rí nǹkan báwọ̀ ẹni mọ́sálásí àlẹ́bùwà muhammad sallallahu alaihi wasallam ọ̀lẹ́wò yìí ẹni olóńgbò ọ̀hún náà rí dúdú ni ó dúdú gbogbo nǹkan ló dúdú lára rẹ̀ ó dúdú rẹ́kírẹ́kí ẹni ẹ ti rí ọ̀nà búrẹ́dì tá ń jó fún ní òjẹ́ yìí táwa rí báyìí pé akídàkákídà tá a fi dára wa láàmú ilẹ̀ yorùbá àfi ká tún ra wa sí i wọ́n tún bá fẹ́ wa sí i bí a yóò jẹ ẹ̀ẹ́dà pé ń jẹ́ wa bẹ̀ ẹni ó jẹ́ wa orí àbọ̀ kò jẹ búrẹ́dì búrẹ́dì nìkan ló ń dùn fún tẹ́lẹ̀ ó ti wá ń jẹ́ wa nísìn ẹ dákun ẹ̀yin ọmọ ìyá mi nínú islam nílẹ̀ yorùbá akídà wa ẹ dákun ẹja lọ rí tún sí akídà wa ẹja lọ rí tún sí àwọn olóńgbò wọ̀nyí ẹ̀dá ọlọ́run ọba ni wọ́n ń ṣayé tí ẹ ní ń ṣayé tí ẹ ní ẹni saudi arabia làwọn madina rí mọ́sálásí àdẹ́gbọ́n muhammad ala sahibi abdulsalat wa atam taslim ní madina ńlá wa yìí ẹ̀rí nǹkan báyìí níbẹ̀ láti rí olóńgbò yìí ẹ dákun kí ru olóńgbò yìí nínú àkókò yìí ló rú báyìí ká wá bá ru olóńgbò báyìí nílẹ̀ yorùbá mọ̀ pé orí yìí náà ni ó kọjá sálìkì yá mọ̀ akídà wa ẹja lọ rí tún ṣe gbogbo àwọn eré fíìmù tá a máa ń wò tí ń bà wá lákìdà jẹ́ ẹ dákun ẹja sinmi ẹ ẹja sinmi pálapàla ẹja jáwọ́ bí ìbàjẹ́ ẹni dọ̀rọ̀ tí mi yá ìlọ́rùjà men's toilet rí ẹni báyìí ọ̀nà tẹ́rí ọ̀nà street ti wa ní hòtẹ́ẹ̀lì wa ó ní ẹ̀rí báyìí ní madina an-nabawiyyah muhammad sallallahu alaihi wasallam olóńgbò rí gbogbo dúró tẹ́yinjú ló dúdú tó bá wò kí bá ní ṣe ẹ̀rí ẹ̀yinjú rẹ̀ yóò fẹ́ẹ́ ló máa dẹ́rù báyẹn sẹ́rí sẹ́rí so ẹ̀yin dẹ́rù báyẹn ta wí òun ògbó àwọn àkídà láti kó sí wa lórí ilẹ̀ yorùbá nù o eléyìí ń ṣayé tí ẹ gbogbo yẹn ń kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbogbo yẹn ń bá tí wọ́n lọ ó náà sì ń ṣe tiẹ̀ náà ẹ̀rí ẹ̀rí mọ́sálásí àdẹ́gbọ́n muhammad sallallahu alaihi wasallam sẹ́rí kan ọkọ̀ àwọn ọlọ́pàá lẹ́rí o ẹ̀rí olóńgbò ọ̀hún rè é ẹ dákun gbogbo wa ẹja lọ rí tíwákìdá wa ṣe gbígbé abàkídà ara wa jẹ́ oto gẹ́ ẹwúrẹ́ yóò ṣogbo ewúrẹ́ ya kínní kan gbogbo àwọn ránwọ̀nrán tá a máa ń wò nílẹ̀ yorùbá tí ń kó bá wa tí kálukú ò wá ní fọkànbalẹ̀ bá tí kálukú wa kódà mú sí gbèsè ayé ara rẹ̀ sẹ́rí nǹkan olóńgbò dúdú rèé ó dúdú yányán olóńgbò pọ̀ yàyín saudi arabia wọ́n pọ̀ gan mọ̀ dínà yàyín àmì léyìí àwákàjòkó tí wọ́n gbà sátìrì rìn lọ láàrin bọ̀ làbárí ìgbà mọ́sálásí ànábì ni wọ́n wà ìyá mo wá rò pé tọ́ bó ṣe ṣẹ́jú méjì àbí mẹ́ta kábi sọ̀rọ̀ lórí ẹ̀ olóńgbò dúdú ní ohun ẹ̀rí ó dúdú rẹ́kírẹ́kí ẹ̀rí kan báwọn ilé ọ àṣẹyìn oní ẹ̀rí pè ní sásẹ̀yìn yìí ká nílẹ̀ yorùbá ní láhàúláwàlàkúwàtà ìlà àbílà ọlọ́run ló mọ tí ó ṣẹlẹ̀ lálẹ́ yìí ẹni ó bá rí bóyá ni ó lè sùn mọ́júmọ́ ẹni ó rí gangan fún rẹ̀ bóyá ni ó lè sùn tí lè ní òfin mọ́ bó bá lè pọ̀ lè sùn báyìí pé òun náà bá dájú gan bí ó ṣàdá lórí ni bó ṣe kíní kan ni wọ́n bá pọ̀ lórí ẹ̀ wọ́n pa olóńgbò yìí lálẹ́ yìí adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run abẹ́lẹ́wà bí máa ń lè hiwọ́ kẹ́rọ̀ bí hi أن يزيد أن إياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء وصلي اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته